Femi. Femi, se mi lo npe lo mo ale. Omo ale lo mo Tosin ye. O le ni anti Tosin Femi. Awa emere ta wa ni dijagun jagun re ta je kota. Eyin emere. Femi o nri awa fin. Awa omo mi, mo omo nu ogede. E jo ki le fe. Eyin emere ki le fe. E fe gba. Ti e kokko ki wa dada. Wa so pe yeye e ka san ma. E ka san ma. Bawo ni je? Ore mi nko belo. Pele my dear. Yeye ti ya wele gan. Oyin ti gbalẹ gan. Ki lori baby. Yeye ni respect rara o. Yeye kokko ton mi wa egbe camera e. I mean na ni mo to pe e. E fun Adebayo e tu ba bo agba. Agba se pele. Cause the Ogundi.